A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò ẹ kú etí gbọ́. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message reaching you from Másọkúnmọ́ Prayer Mountain Ògìjò. Brother B.A. Ọlọ́runṣọlá is ready to teach us the word. Happy listening. Táyé bá wà ẹ ṣe àmì ilé tí wọ́n ti fẹ́ pa Mósè ni wọ́n ti padà tọ́ Mósè dàgbà, yes or no? Iṣẹ́ àwọn Àpọ́stélì chapter 7 verse 20 to 23. Mo kéde ẹ̀ láì fi ọ̀tá àti ọ̀rẹ́ ẹ̀ pé ètò Ọlọ́run fún ayé ẹ̀ ó máa ṣẹ lórúkọ Jésù. Àmín. Mo ń kà láti ní ìwé wòlíì Jeremáyà orí ìkẹfà ẹsẹ̀ ìkẹrìndínlógún rẹ̀. Báyìí l'Olúwa wí, ẹ dúró lé ojú ọ̀nà kí ẹ sì wò ó, kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì, èwo lé ọ̀nà dára kí ẹ sì rìn níbẹ̀. Ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín, ṣùgbọ́n ó wí pé àwa kì yóò rìn níbẹ̀. I read from the book of prophet Jeremiah chapter 6 verse 16. Thus says the Lord, stand in the ways and see, and ask for the old paths where the good way is, and walk in it. Then you will find rest for your soul. But they said, we will not walk in it. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣẹ̀ránṣẹ́ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ ìgbàgbọ́ Bíbélì. This verse is where we have been considering for some time now under the broad theme, Bible Belief. Sérèsì kẹsàn-án oníṣẹ́ránṣẹ́ kan báyìí. We are in 9th series. Case study wa ni opó Sáréfátì àti wòlíì Ọlọ́run Èlíjà. A ó ti ara wọn kọ́ ẹ̀kọ́ láti ní ìwé ọba kìíní orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹwàá sí ẹsẹ̀ ìkẹrìndínlógún rẹ̀. 1 Kings chapter 17 verse 10 to 16. Our case study is found in 1 Kings chapter 17 verse 10 to 16, the widow of Zarephath and prophet Elijah. Nǹkan kẹsàn-án tí ẹni tí a ò kọ́ tí kọ́ ni he that sent me, Ọlọ́run Másọkúnmọ́, Ọlọ́run 17, 18, 19, tó sọ fún mi pé àwọn tó bá jẹ́ onígbàgbọ́ Bíbélì tí a fi mọ̀ wọ́n ni pé àwọn máa ń gba ikọ̀ ìránṣẹ́ Ọlọ́run, ìríjú Ọlọ́run, wọn a máa gbà wọ́n gbọ́. The ninth thing that he that sent me taught me is the fact that people that believe in the scripture, they used to receive the ministers, the servants of God. Ìwé Aláwí sọ pé bí aládàá bá ń bẹ níwájú, ọ̀nà ò tún gbọ́dọ̀ máa dí ìbá Ọlọ́run. Gẹ́gẹ́ bí case study wa yìí, wòlíì Èlíjà a tọ́ láti kúrò ní Kérétì kó gba Sáréfátì lọ láti ọwọ́ ẹni tó mọ ìparí ṣáájú bẹ̀rẹ̀ tó jẹ́ Ọlọ́run. Our case study, prophet Elijah was directed to leave Cherith and to move towards Zarephath. Ìtọ́ni Ọlọ́run fún wòlíì Èlíjà ni pé òun ti pèsè opó kan sílẹ̀ ní Sáréfátì tí òun Ọlọ́run yóò lò láti bọ́ wòlíì Èlíjà kó lè bọ́ lọ́wọ́ èèyàn ebi. And the plan of God was the fact that God has placed a woman, a widow, so as to take care of Elijah. Elijah tẹ̀lé ìtọ́ni Ọlọ́run, ó dé Sáréfátì orí opó tí a sọ nípa ẹ̀. Ó béèrè fún omi lọ́wọ́ ẹ̀ pé ẹjọ́ mà ṣáà lè rí omi mu díẹ̀. Omi wà kò sí problem, á fún yín lómi mu. And Elijah followed the direction of God by going to Zarephath. When he got there, he met the widow and he asked, can we get water to drink? Bí obìnrin yìí ti ń lọ láti wá fún wòlíì Ọlọ́run Èlíjà ní omi, ní Èlíjà sọ pé àbíyájẹ lè rí òkèlè díẹ̀, oúnjẹ ebi ń pa wá. Obìnrin yìí, opó Sáréfátì, kò fi rẹ̀ pamọ́. English sọ pé you cannot give what you don't have. Ó sọ fún wòlíì Èlíjà pé òkèlè díẹ̀ tó wà nílé ìyẹ̀fun yẹn làwọn fẹ́ ṣe. Tóun bá dẹ̀ jẹ́ òun àtàwọn ọmọ òun torí pé àwọn ò kú ni torí pé àwọn ò ní nǹkan mìíràn fẹ́ jẹ lẹ́yìn yẹn. As the widow was going, a prophet Elijah asked, can we have a morsel, a little one? And the woman did not hide herself. She said, no, the little one that I have is the one that I'm going to eat, and even my child. And after that, we're going to die because we don't have hope of another. Èròǹgbà ọkàn obìnrin opó Sáréfátì ló sọ jáde yẹn, ó lè pé ó padà dé mọ̀ fún àwọn tó ń kẹ́kọ̀ọ́ Bíbélì tí ẹ̀yin èmi àwọn jẹ́ kan náà pé kì í ṣe pé kú wo obìnrin láti kú àti àwọn ọmọ tiẹ̀. Àìní ebi ló jẹ́ kó rò pé táwọn bá ti jẹlé ìtàn àwọn òkú ni ó sọ bẹ́ẹ̀ fún wòlíì Èlíjà. This woman, the widow, told Elijah that after eating this, we are going to die. Not because she wanted to die, but because she had no hope of getting another meal. Ẹsẹ̀ ìkẹtàlá àti ẹsẹ̀ ìkẹrìnlá ìwé ọba kìíní orí kẹtàdínlógún tá a jẹ́ case study wa yìí, ó jẹ́ àmọ̀ ọ̀rọ̀ English àmì ni ó ní true faith goes into operation when there are no answer. Nígbà tí Èlíjà gbọ́n tí obìnrin wí, ó ní bó o ṣe fẹ́ lọ sí ẹ̀ náà lọ sí oúnjẹ yẹn. Àmọ́ ṣùgbọ́n mọ̀ṣá tètè kọ́ òkè condition síbẹ̀ pé tẹ́ ẹ bá ti wá ṣe oúnjẹ òun náà tẹ́ ẹ ṣe tán tèmi ni ẹ kọ́kọ́ ṣe inú ẹ̀ kábíyèsí Ọlọ́run.
And the prophet told the woman, widow, why you want to go and make that meal for yourself, but as you go to prepare, make for me first. Ó sọ̀rọ̀ tẹ̀lé o pé tó bá fi lè gbé ìgbésẹ̀ láti fi ti òun ṣáájú nínú ìyẹ̀fun díẹ̀ tó fẹ́ fi ṣe mọ́sẹ́ fún òkèlè tí wọ́n jẹ tó rò pé àwọn ó padà kó àtọmọ yìí pé kò lóbo òróró ẹ̀ pé kì yóò gbẹ ìkòkò yẹ fún ẹ náà ó ní kò ní ṣòfò kò ní gbẹ. And Elijah told her that if you could just hearken to this word and do my own first, the cup of the meal will not dry up. English àti sọ pé he who obey instruction escape destruction. Opó Sárífátì gbọ́n tí wòlíì Ọlọ́run Èlíjà wí gẹ́gẹ́ bí a ti rí kà ní case study yìí kì í ṣe pé opó Sárífátì gan tiẹ̀ mọ̀ pé wòlíì Ọlọ́run kan eléyìí o Èlíjà rí tẹ́lẹ̀ o àmọ́ ó ṣàtẹ̀lé pé ká fún yín lómi á fún yín lómi ẹ ló ń jẹ́ ńlé ẹ fún wa ní ìtafẹ́jẹ́ rẹ kú ẹ ṣe ẹ wá kọ́ mú tèmi wá ó dẹ̀ gbé ìgbésẹ̀ ó dẹ̀ gbọ́ràn. This woman, even though she did not even know that the man of God, that he was a prophet, but she obeyed and did that for the prophet first. English àbí sọ pé when God speak it is done. Èyí tí wòlíì Èlíjà sọ fún obìnrin tí obìnrin kì í sínú ẹ̀ láti gbé ìgbésẹ̀ láti fi ti Èlíjà ṣáájú pé òun rèé sà bí ò tiẹ̀ pọ̀ kábíyèsí Ọlọ́run ti mú yẹ̀sì dé èrò búkú ọkọ obìnrin yìí ó ti yí dànù kódà wòlíì Ọlọ́run tí ebi lédè láti Kérétì wá sí Sárífátì òun gan ti bọ́ lọ́wọ́ ebi. And the first thing that the woman of that widow did that made her he made that intention of thinking that we are going to die, he made that even to just pass, and even the man of God that was coming with hunger was able to be satisfied also. Gbogbo àwọn tó bá jẹ́ pé ìgbàgbọ́ Bíbélì ni wọ́n gbà tó jẹ́ pé àwọn máa ń gbàgbọ́ nínú àwọn ikọ̀ ìríjú Ọlọ́run ìránṣẹ́ Ọlọ́run ẹni tí wọ́n kàtẹ́ ní wọn mọ́ra wọn tẹ́lẹ̀ o mélòó ẹ̀yin èmi àwa àwọn ó mọ pásítọ̀ ẹ̀ ó mọ ikọ̀ Ọlọ́run ìríjú Ọlọ́run ìránṣẹ́ ìgbọ́n ò gbàgbọ́ nínú wọn náà tí ó nígbàgbọ́ Bíbélì yẹn àbò nígbàgbọ́ ìta Bíbélì. All of us that believe, even in the Bible, believe in the word of God, we will know that we need to adhere to this. Even though this widow, she did not even know the man of God before, but you are in your church, you know the pastor, you know your prophet. Do you actually believe the word of God? Àwọn ìbùkún Ọlọ́run kan wà, àwọn májẹ̀mú Ọlọ́run kan wà, àwọn ìlérí Ọlọ́run kan wà, àwọn ètò Ọlọ́run kan wà tẹ́ pé kó tó ṣẹ mọ́ ẹ̀yin èmi àwa wa lára. Ó jẹ́ pé a ní tí a ṣe conditional blessing promises a ní tí a san lórí wọn kó tó wá sí ìmúṣẹ yes or no capital yes àwọn kan sì wà tí ò ní nǹkan kan tí a ṣe tí a san bọ́lọ̀ ti ṣe báyìí a wá sí ìmúṣẹ with the appointed time. There are some conditional blessings in the word of God. You have the plan, the provisions of God, that we have to do something for us to access it. Just like there are some that have no condition attached to them. Mo ka Bíbélì mi dé ìwé ìbẹ̀rẹ̀ Genesis orí 22 Ábúráhámù ni Ọlọ́run bá sọ̀rọ̀ Bíbélì mi sọ pé Olúwa Ọlọ́run sì dán Ábúráhámù ẹ̀hún dán láyẹn ó dán wò kábíyèsí Ọlọ́run bó lè pa àwọn kan sọ pé Ọlọ́run kì í dán yàn wò ọmọ pé a máa dán yàn wò ṣùgbọ́n ìdánwò tí Ọlọ́run kì í ṣe àdán tán ó fẹ́ promote ẹni tó ń dánwò ni o lẹ́yìn tí Ábúráhámù gbé ìgbésẹ̀ pé Ísákì ẹ̀kan tó náà tó he lọ́wọ́ mú bóyá àáfin ẹrú bọ̀ lé nìṣẹ́ láì sọ fún ìyàwó tiẹ̀ o Ọlọ́run jọ lójú yẹ lẹ́nu pé má pa ọmọ yẹn o wo àgbò tí ó fi rọ́pò ẹ̀ every call to give is a call to be blessed ọ̀rọ̀ English àmì ni o ẹ̀yin tó ń gbọ́ ọ̀rọ̀ àti àdúrà má sọ fún wọn yìí ṣé o gbàgbọ́ nínú àwọn ikọ̀ ìríjú Ọlọ́run ìránṣẹ́ Ọlọ́run pàápàá ẹni tí a fi fáìlì ayé tiẹ̀ sínú ìpè ẹ̀. In the book of Genesis, God himself tested Abraham and he said, give me that your son, your only son. And Abraham was able to give. That was a condition that has to be fulfilled for Abraham to enjoy the blessing. For those of us that are listening to us, do we believe in the scripture? Do you believe the pastor, the prophet that God has put you and your case file in their ó lè má tiẹ̀ jẹ́ gbogbo ikọ̀ Ọlọ́run ìríjú Ọlọ́run mi ò ní problem pẹ̀lú yẹn torí pé gbogbo èèyàn tó jẹ́ ikọ̀ Ọlọ́run ìríjú Ọlọ́run náà ò lè jẹ́ pásọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo oníṣẹ́ Ọlọ́run kọ́ ló máa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ẹ̀ ṣùgbọ́n ẹnìkan jẹ́ pé àfi fáìlì ayé tiẹ̀ sínú ìpè ẹ̀ torí tiẹ̀ ó pè láwọn tọ́lọ́run torí tiẹ̀ pé ṣe léyìí ṣó o ní ìgbàgbọ́ nú ẹ̀ 10:41 ìwé ìrìn ti Jésù tọ́lọ́wọ́ Matthew kọ orí kẹwàá ẹsẹ̀ ìkọkànléníogójì ìwúlẹ̀ tó bá gba wòlíì ní wòlíì ajẹ́rìí wòlíì ẹ má dẹ̀ gba olódodo lórúkọdò á jèrè o àìgbàgbọ́ ẹ nínú wọn ó sí Ọlọ́run ara ẹ̀ ló ṣe o. Definitely, not all pastors, not all prophets will be your own pastor, but there are some that have been called just specifically because of you. Do you believe? The Bible says, believe even the prophet of God and you shall prosper. Do you believe in them? If you do not, then you are undoing yourself. Tó bá jẹ́ kan nú àwọn tó jẹ́ pé wọ́n wà níbi tí Ọlọ́run fi fáìlì ayé wọn sí lábẹ́ ìpè ṣùgbọ́n tó gbàgbọ́ ó ń ṣe ọkàn rẹ àti ara ayé ẹ ò ṣe láǹfààní ó ń ṣe nìkan gbogbo ni
If you do not believe in where God has put your own case file in, you are just undoing yourself. It's just to your own disadvantage. Wọ́n ti gbé orin àti àdúrà dé àmúhùnbọ̀ tó bá tó wá jẹ́ kan náà jẹ́ pé níbi tí a ti ẹ̀ fi fáìlì ayé tiẹ̀ sí ìwọ tẹ̀ tí wá sí lọ o ti kú ombẹ̀ o kàn ń pààrọ̀ ìjọ 1 ìjọ 2 ìjọ 3 o kàn ń ṣá free entry gbọ́dọ̀ wà ní ṣọ́ọ̀ṣì àti free outing o wá ṣàmúlò ẹ̀ pé o lè lọ bí lẹ́nì o tún lè lọ bí lọ́la o ń ṣe ara ẹ níbi ni o ṣe ara ẹ lóore o. And if you are there, you do not have a particular church, you keep moving from one place to another, from one place to another. That is to your own disadvantage. Ní series 9, àwọn tí ó jẹ́ onígbàgbọ́ Bíbélì gẹ́gẹ́ bí a ti kọ́ mi, mo wá ti ṣe o pé wọ́n á máa gbàgbọ́ nínú ikọ̀ ìríjú Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run. Ẹja tó sọ pé nínú àwọn tí Ọlọ́run fi fáìlì ayé wọn sínú ìpè ẹ̀, wọ́n kì í. Yóò dá fún yín o, ọ̀nà yín kó là o, ohun kó ṣẹ́ o, ẹ̀sìn báyìí o, báyìí ni wọ́n á máa gbàgbọ́, òun náà ló fi mú yẹ̀sì fún ọ o, wọ́n ti gbé orin àti àdúrà dé. In this series 9, what the Lord gave to me to give to us is the fact that those who that believe in the Bible, they key in, they obey, they believe, even the prophet, the pastor, the leader, that God has put their case file in. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtọ̀dọ́dọ́ Jésù, n kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn ọ̀rọ̀ kọ́lá Jésù. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyọ̀. Yorùbá wà ẹ̀jẹ̀ apariwo orúkọ Jésù bí ara. Ẹ̀mí àìgbàgbọ́ tó wà nínú ayé mi. Spirit of disbelief in Ẹ̀mí iyèméjì tó ń jẹ́ ń pàdánù ètò ìbùkún Ọlọ́run. the spirit of doubt that make me to forfeit the Láti plan of ìgbà yìí wá God. èyí tẹ́ ẹ ṣe tó lè bá mi lọ mọ́. Ẹ fi ayé mi lẹ̀ lọ́jọ́ wo ẹ fi ayé mi lẹ̀ báyìí. Ẹ̀mí àìgbàgbọ́, ẹ̀mí iyèméjì tó ń bá mi rìn àjò ayé mi láti ìgbà yìí wá. Èyí ẹ ṣe tó pẹ̀lú mi. Níṣẹ́ lẹ̀ fún mi pàdánù ètò Ọlọ́run, ìbùkún Ọlọ́run. Ìyàwó èyí ẹṣẹ tó ẹsẹ ayé mi lẹ ẹjáde bú àdúrà wọn lọ́dọ̀ ńlá Jésù gbúrú ọdún gbàdúrà títí ọjọ́ ayé mi Olúwa láyé mísì tọ́ni rẹ o ọmọ ìjọba kí máa mísì ẹ̀ ìgbà tó bá tọ́ mi láàárọ̀ àjọsọ lóru má jẹ́ mísì ẹ̀ má jẹ́ pọ̀dánù ìtọ́jú rẹ lọ́dọ̀ mi ní gbogbo ọjọ́ ayé mi ìgbà tó bá tọ́ mi lórí ọ̀rọ̀ ayé mi ìgbésẹ̀ tí kúrò gbé wọ́n ti bá rọ̀ sí lórí ẹbí lórí ìpè lórí ṣẹṣẹ má jẹ́ pàdánù ẹ̀ má jẹ́ mísì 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 ẹ̀ má jẹ́ sọ mísì ẹ̀ ìdáná má bìsọ̀ kú àgbà ọlọ́dún orúkọ ńlá Jésù olóńgbò ó bá sí ẹ̀mí náà níyè ohun tí mo gbọ́dọ̀ ṣe tí màá fi di alábòkú gbogbo sẹ́lẹ̀mátì ó dẹ̀ ṣe ó gbọ́ràn láì ṣe pé èlíjà ní èmi tó ń wo ìrìn wòlíì àgbáyé tí mi níyè ohun tí mo gbọ́dọ̀ ṣe tí màá fi di alábòkú fún tí màá fi di ńlá tí màá fi méèkì ẹ̀ tí màá fi rí ọ̀nà lọ tí màá fi rí ọ̀gbọ́n mi lọ tí ètò ìwọ́n lọ́dọ̀ fún ayé mi á ṣe tí mi lọ tí mi níyè tí mi níyè tí mi níyè tí mi mo gbọ́dọ̀ ṣe tí mi níyè ìdánimọ̀ ìsọ̀ bú àdúrà wọn lórúkọ Jésù olódùmọ̀dúrà díẹ̀ tí èmi náà ní àsìkò tó ọlọ́run mi sọ́ọ̀dì púpọ̀ olùfẹ́ tí ń tọ́tẹ lọ́wọ́ mi yìí Olúwa sọ́ọ̀dì púpọ̀ síbi ọmọdé omi ìmọ̀ tó fún mi yìí sọ́ọ̀dì púpọ̀ ọ̀rẹ́ sọ́ọ̀dì púpọ̀ gbogbo ẹ̀mí tó fún mi tí mo ń lò ọ̀rọ̀ ẹ̀sọ́ tó fún mi kú lẹ́bù tí mo tẹ́lẹ̀ sọ́ọ̀dì púpọ̀ bí ẹ̀mí mo ní lọ́wọ́ àmọ́ o lè sọ́ọ̀dì ńlá o lè mú pọ̀ sí sọ́ọ̀dì púpọ̀ tẹ́ńdá lẹ́mọ́ mi sọ bú àdúrà lórúkọ Jésù olóńgbò henceforth láti òní lọ ọkọ̀ ìyẹ̀fun mi ò gbọdọ̀ ṣòfò. Olùkóró bí o gbọ́dọ̀ gbẹ́. Mo sọ jáde ní àṣẹ́lẹ̀ fún láti òní ìlọ. Ìkòkò ìyẹ̀fun tí èmi náà ní ìkòkò ìyẹ̀fun gbogbo sẹ́lẹ̀tì bí o ṣe sọ̀rọ̀ mọ́ tí kólóbó rẹ̀ tí o lè gbẹ́ mọ́. Ìkòkò ìyẹ̀fun èmi náà ò gbọ́dọ̀ gbẹ́ gbọ́dọ̀ ṣòfò. Kólóbó mi ò gbọ́dọ̀ ṣòfò mọ́. Nígbà tí mi ò gbọ́dọ̀ ṣe aláìní ọ̀dà owó ọ̀dà mi. Ohun èlò tó yẹ mi yẹ ògbọ́n náà tí mi ò ní mi ò gbọ́dọ̀ ṣe aláìní wọ́n.
In the name of Jesus. Mo gbọ́dọ̀ ní àníkó, àníṣẹ́kù, kí n lè wí àwọn ènìyàn, kí n lè fún àwọn ènìyàn. In the name of Jesus. Bú àdúrà wọn lọ́dún orúkọ Jésù, olódùn àdúrà. Ẹ kú ojú náà fún Celestine. Má jẹ́ kó lọ lára mi, má jẹ́ kó lọ lára mi wò. Ohun tí mo ṣe tí mo fi wò ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí táyé fún Bálámù gbé tàfẹ́ràn. Ogun ẹ̀mí táyé fún Júdásì o. Júdásì fẹ́ ti ẹ̀kú okùn so. Ogun ẹ̀mí táyé fún Géhásì o. Géhásì fẹ́ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wò ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Kámẹ́rámà ní Bólú àti Fẹ́yìmẹ̀. Ọlọ́run wà lọ́dún tó dáwọn mímì níwáyé tí o. Pásítọ̀ Dr. Miss Margaret. Olúwarẹ̀mílẹ́kún wáìfì mi ọ̀rọ̀ tó dájọ́ ṣe ní níwáyé tí. B.A. Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Mọ́sọ̀kúnmọ́. Jésù Ọlọ́run Mọ́sọ̀kúnmọ́ ààyè ló wà. Olúkẹ́mi Akínsọ́lá is my name. God of Masokumo lives forever.